ma iku ba ale oro e wuri so pe ko mo ku wuri wuri o ma de mi so e o e wuri so pe ko mo mo ku wuri wuri opa ku jele opa ku jele won so pe ojo ku ti e ku dende eni ba fe si o ni roju iran kiribo to won iroju awe iran laleke won iroju atokun bo abere ajadi won ki roju ati hun so ka je ri oroju bo mi duro iro ni won fi pa iwo opori otani so musomu ojire loni o ga wa olore bu tajudeen omo adefisoye o ojumo mo loni ojumo la ojumo iku ti pari awon wa gbe yen eyan wa ni idare ifedore fe da constituency olore bu tajudeen ni kiki pa ku ojumo o olojumo o ojumo mo ojumo iku ba ale oro oni lo mo wa loni oni ba ti ji loni kaya amura sisi aje wa kaji ka ma so le sisa sisa o lo jare o si emi o sisa lo jare o le emi o sisa hun ni de yan pataki oni ki gbogbo wa ka mura sisi aje wa koni si owo kokojumo si owo koni se ejoba kokojumo se ejoba gbogbo naja gbogbo ni sowo gbogbo ni worobo won ni ki gbogbo wa pataka mura sisi aje wa won leni o ba sipa la agbe eni o ba bere lawo la ase fun o eni o ba kojumo se in lo ba mi o keran lowo Tajudeen Adefisoye oni gbogbo wa pata ba se sisi aje wa ma ti sowo ka mo rere oja apamo owo atajeri oja aiku ba ale oro iku oni fi dia wa so de arun oni fi dia wa so de de to fo tarun ko mo gbegbe wo wa ki to wo tomo ko mo ya leke si wa oni bi ti du yi olohun obo ni jota olaji ni gbe oni ji wa gbe agbe ni pa oni gbe wa lomo pa ori oni le gbogbo wa laarin eyan baba na ba n ba n bo ola ni pade wari warun loju ona a si ni ri jogun wa ni accident oni ka koju mo si aje wa pataki ni si aje o ka mu si aje ni koko ko lojo ola wa ko le badun ko le ni gbogbonu oni gbogbo wa pata mu la rere je ijoba je Adefisoye ni ka bo kan bale o oni ka ma mi kan ni ko si tasi wa oni gbogbo re ta fe ini o ta wa lowo eni to ti ri ko mo dupe eni ti eri ko mo banuje ko fokan bale gbogbo wa pata la rere ijoba je asiko yi olorun obo ni je akunke.